awọn ti o ni won waju baba mi ko da taba ti ki baba to ma wa fun yin mic la le se ju ko te fi ki awọn ololufe yi to wa bi ni language te ma lo re ni language te ya bi mi o su leri eya kan bojo baba oleto e ki awon olulufe yi awon olulufe abdullah awon olulufe malaika awon olulufe baba gbogbo olulufe laile of house of wonder patapata apala ni to tutu oni pool pool o pe si gbo oni o pe da da le wa ni a ni da mu a ni ya wo to mi pe tori be to lo to lo ma lo ti e ko ma lo ti e to mi ti ya assalamu alaikum wa rahmatullahi wa barakatuh Onse shoti lo be kini shoti lo be ko be ni tawe si e ko ki bo bo yo ala fi agbado mi a si do wa da o ni le ti bo ni le ta ko yito ti ba ni maka o de pi awon iya mi no o se ni ori tabi awon actresses to ma bi awon iya wa mo ki ni o o ti o ni ti ni o e ni ku sona be fu ise yi olorun ba ti pe ile e ike yan olorun ni mu kuro nítorí pé ẹ ti pa lójú àmì ọlọ́run kan máa sanu yín lókù gbogbo nǹkan tẹ́ ẹ fi ìwé ṣe ẹ lè ṣe ládùúgbò yìí mọ̀ ṣùgbọ́n kọ́lọ́ wa wọlé abẹ́ ẹ̀ bó bá ń ta iná láti báyìí lọ bó bá ń rán lánàá sí ní báyìí lọ kẹ́ inú kí n máa fọ́n kẹ́kọ̀ọ́ yín balẹ̀ kí n máa rán ọmọ ránṣẹ́ bẹ́ẹ̀ ló máa jẹ́ ọ̀la láháwọ̀ iṣẹ́ yóò ní kọ́lọ́wọ́ yín o ẹni dẹni àlọ́ka nígbà tó ń ṣe wà ní kínní gbogbo báwùdàjì nísìnyí sáyà ní ọ̀rẹ́ tó dáadáa lọ ní wọ́n sábà ń ṣàlẹ́yìn ẹ̀yìn àti mi kéékèèké ẹ má ẹ̀yìn tẹ̀lé tó dáwọ̀ àbúrò wa náà ẹ má fáwọn ti yá wọn máa wáyé kọ́gbọ́n o ẹ bèrè lọ́wọ́ wọn bọ́ná bó ṣe rí o ẹ má rí ní kú ni o ẹ bá wa bèrè lọ́wọ́ nítorí ó lágbára gbọ́kẹ́ tó kọrin àti tó ṣe tíátà kó lórúkọ tí ó bá ti ní mọ́ ó lè gbógun jẹ́ o ó dàbí ẹni tó lówó tí ó ní mọ́ ni ọlọ́run ní ṣe ti yí bẹ́ẹ̀ o kò ní ṣe ti wá bẹ́ẹ̀ o ọ̀la láháwà ọ̀la pọ́ta ilẹ̀ abilẹ̀ ayélujáfẹ́ àtàwọn ọ̀lẹ́mi ọlọ́kùnrin náà tó jẹ́ pé onítìápà ni wọ́n ọlọ́run lọ́jọ́ èyí wọ́n ti mọ̀ ní àníwọ̀ yẹn wọ́n ọlọ́run ti ṣàdánwò gbogbo bí tẹ́ fẹ́ gbé ọlọ́run kó wọlé àánú ìṣòro wọlé àbàbà tó jókòó yìí ọlọ́run kó ṣe bẹ̀ fún yín gbogbo yín débẹ̀ ọlọ́láìláìlá ọ̀húnmọ̀dé lọ́sọ̀rọ̀ láì sẹlẹ̀lá ọ̀lẹ́ ìwọ̀sẹ̀lẹ̀ àwọn èèyàn ta kọjá kọ wọn wà bí ẹ ẹ gbọdọ̀ dìde ẹ gbọdọ̀ dìde bàbá wà bí o ẹ kọ́ wá sí lẹ́nu bàbá mo kí ṣàkéjúrò mo kí yín o aláwùdà sí ìfọ̀ọ́kọ́ bí ó máa rí kàwé mo kí yín o